Bo ni gbogbo nkan eya yan fe patapata. This is Shoprite Adeniran Ogunsanya Surulere. The popular shopping mall. Ojo to ro le ni Nigeria happens to them as well. Sheri ti Nigeria ba kan lo happens eyan. Ha! Wa ri pe gbogbo nkan kan ma ma ri ba kan ba kan ko lo ma je Nigeria happens wa ni talaburu. Ko shanu wa. Nigeria ti happens Shoprite. The maintenance is something else. And they are collecting millions from the shop owners here. Kolon ko shanu wa ni. Eh? Awon eyan o le wole awa ta wole gan. Ola pe slippers la wo ni. Eh? O ma kini o ma bo je lumi je. Kolon ko shanu wa Nigeria o. Ko shanu wa o. Olo ma jiyan si shopping daran. But ayan ba tun lo yo subu nbi nko. Ni mo ri ya kan wa ta won mo re. Na n fara won lo tete mo ni e je rara. Eni te dagbere fun Olorun ni je mo bi te lo o. Kolon ko shanu wa ni.